Màmá, orúkọ tí gbogbo èèyàn mọ̀ mí sí náà ni ojúlówó ọmọ Yorùbá tí mo sì máa ń sọ̀rọ̀ nípa gbogbo ohun tó ń lọ nílẹ̀ Yorùbá pàápàá jùlọ lórílẹ̀‐èdè tí àwa tí ń ṣe Nàìjíríà. Ọ̀rọ̀ kan ní jà rìnrìn, àwọn kan ní àárín Fúlàní àti Yorùbá, àárín wọn Ògún, pé wàhálà Fúlàní ti pọ̀ jù nǹkan kan. Mo wá fẹ́ béèrè pé ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà ẹ ti ní ìrírí àti pé bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn ẹ ti lò tó ọdún mélòó nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe wà yìí gẹ́gẹ́ bí àgbàlagbà. Kódà ẹnu gbà tá a dé níwò yìí kìí ṣe ìmọ̀ràn ogójì ọdún. Kìí ṣe ìmọ̀ràn ogójì ọdún lẹ ti wà ní òtítí 40 years. láti wà níwò yìí. Mímọ́ ni fọ́lọ́run ọba ilé gbogbo àwọn ọmọ tá a bí ìwọ náà la bí wọn sí. gbogbo ọmọ tẹbí pátá ìwọ lẹ bí wọn sí. Gẹ́gẹ́ bí ìrírí gẹ́gẹ́ bí àgbàlagbà kí lẹ rò pé ó ń fa ìjà láàrin Yorùbá àti Fúlàní ni? Fi hàn pé Fúlàní lẹ́yìn Yorùbá lè mi. Tí n bá fẹ́ sọ̀rọ̀ ní ìsìn sọ àsọdùn pé kinní kan ṣùgbọ́n má fẹ́ kí lẹ rò pé ń dá ìjà lẹ̀ láàrin Yorùbá àti Fúlàní? Nǹkan táwa ń wò ní wípé nǹkan òwò wa pẹ̀lú òwò Yorùbá. Nǹkan òwò yín pẹ̀lú nǹkan òwò Yorùbá. Kí ni nǹkan òwò tí yín? Nǹkan òwò ojú màálù náà lọ. Nǹkan òwò tí yín kò ju màálù lọ. Owó Yorùbá sì ni kí ni nǹkan Yorùbá tẹ́yìn mọ̀? Oko. Ìyẹn ni pé èyí tí mẹ́ta rẹ̀ kí màálù ọ̀jẹ̀ oko Yorùbá. Ǹjẹ́ lẹ́yìn ọ̀nà kan wà tẹ́ kí Yorùbá tún fi mọ́ Fúlàní fi mọ́ ṣe Yorùbá tó kọjá pé màálù jẹ oko tẹ́yìn mọ́? Kò fẹ́ sí. Kò sí. Èyí tí wọ́n dìjà náà ni pé màálù jẹ oko mi o nǹkan lásán. Ṣùgbọ́n mọ̀mọ́ wá gbọ̀n kankan ò sí lóòótọ́ ni mọ̀bọ̀ lóòótọ́ lọ́rọ̀ yìí o. Wọ́n ní màálù tá à ń sọ gan wọ́n lápọ̀lọpọ̀ àwọn èèyàn lálá tá à ń wò lẹ̀ Yorùbá gan ní màálù tẹ́ pé wọ́n ní tọ́pọ̀ gan. Pẹ̀lú ògùn lọ Yorùbá tó bá ti lówó díẹ̀ báyìí tó jẹ́ olówó òun náà máa sáré pé orí ọmọ pé owó màálù ó pé àná wa ní màálù tó bá rí olóòótọ́ lọ́wọ́ kó màálù sí. Èyí tí mo fẹ́ fà yọ̀ bẹ́ẹ̀ ni pé a jẹ́ pé Yorùbá gan ní màálù nù. Ẹgbẹ́ àlà ń pariwo sí pé Fúlàní ní ń dà wà láwọn a jẹ́ pé màálù Yorùbá náà ní ń da Yorùbá láàmú nù. Ẹ ṣé mo dúpẹ́ ìyá wa Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ ṣùgbọ́n mi tọrọ dédúró yìí nìsín àwọn kan ní ká pín lọ́tọ̀ọ̀tọ̀ kí Yorùbá lọ́tọ̀ káwùsọ lọ́tọ̀ kíkíní kan lọ́tọ̀ ṣé nírú bẹ́yìn ṣe wà nìsín ṣé ká lọ lọ́tọ̀ ǹjẹ́ ní ọ̀nà àbáyọ ni fún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ọ̀nà àbáyọ kọ́ ṣé ká lọ lọ́tọ̀ lọ ọ̀nà àbáyọ ìbẹ̀rù. Ká má lọ lọ́tọ̀. Torí a ti wọnú ara wa. A ti wọnú ara wa. A ti wọnú ara wa torí Yorùbá gẹ́gẹ́ bí èmi tí mò ń sọ̀rọ̀ yìí ìwúlò tí mo rí lára Yorùbá pọ̀ àǹfààní tá a jẹ lára Yorùbá ọ̀pọ̀. Tí Yorùbá náà sì jẹ àǹfààní lára yín báyìí. Wàláì dáadáa. Mo tún wá gbọ́ kankan wọ́n ní pé Fúlàní ìfẹ́ Yorùbá. Kódà àǹtí wa kan ní Olúpọ̀nà ń bẹ̀ ibi tá a ti gbégbé tá a pẹ́ Yorùbá lọ́fẹ̀ tó tún jẹ́ alápàtà Yorùbá lọ́fẹ̀ tó sì bímọ fún. Yorùbá lọ́fẹ̀ Fúlàní tó tún bímọ fún. pẹ̀lú òkú Ọlọ́run tó tún bímọ fún. Ìyá wa kí n má gbà yín lásìkò jù ojúlówó ọmọ Yorùbá àní jù báyìí lọ níjọ́ tí n bá tún ní nǹkan tí mo fẹ́ bí yín léèrè tó jẹ́ mọ́ nǹkan tí ó ṣe àwọn èèyàn láǹfààní.